tó bá wo olùgbọ́n kó jíire lò pópó ilé o. àyànfẹ́ tó bá wà rẹ̀sà tó bá wà rẹ̀sà tó bá wà rẹ̀sà kó jíire lò pólé. Tolúwakẹ́misọ́lá bá ti jí ìrì àbùṣebùṣe. Happy birthday to you. Ẹ̀gbọ́n mi Olúwakẹ́misọ́lá Victoria ìyá Olúwafisayọ̀ ló ń ṣọjọ́ ìbí lónìí kórìjọ́ pẹ́ láyé. Bí Kẹ́misọ́lá ń bẹ nílé ní àbòròde. Ilé ló bá wà ó máa jẹ́ mi, ẹ̀yìnkùlé ló bá wà ó wọ dẹ̀dẹ̀, yàrá ló bá wà ó wọ kọ́kọ́ lé. Èmi àyànfẹ́ máa ló ń ké ọ ní gbèjègbèjọ bétí ẹ̀ bá ń já mo ní ọmọ mi kan ó jàre. Happy birthday to you, ìgbà ọdún kan ni. Ẹ wo Olúwakẹ́misọ́lá mi ẹ̀gbọ́n mi gangan, ọmọ ìyá bí ìyá ni, alábàárìn mi ni, ẹ̀gbọ́n mi ni, alábàárìn mi ni, alátìlẹ́yìn mi gangan. Kẹ́misọ́lá gbọ́ ọdọọdún ló máa bẹ bí bẹbẹ ti ń bẹ, ẹni bá rokúro ẹ yóò fi èsì lẹ sáyé lọ. A ní iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́, oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò ní dọ́lọ̀ náà, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ láṣẹ Èdùmàrè, dákun bá ń ṣàmì àdúrà ó jàre. Kẹ́misọ́lá àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o, ẹlẹ́yinjú ẹgẹ́. Ìyá tẹ́símọ́nì ló ń ṣọjọ́ ìbí lónìí, ọjọ́ ìbí rẹ̀ ò mà ní dọjọ́ ẹkú fún ẹ. Àṣeyí ṣàmọ́dún, ọdọọdún làmí ròrògbò, ọdọọdún làmí ràwùsá, ṣe bọ́dọọdún làmí rọ̀mọ́bì lórí àtẹ kórìjọ́ pẹ́ láyé. Kẹ́misọ́lá jẹ́ kí n sáré ṣe wéré o, jẹ́ kí n sáré ṣe wàràwà, kí n sáré mọ́ ọdẹ ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀ṣà mórò, Ìjẹ̀ṣà mórò, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà mórò, Ìjẹ̀ṣà mórò, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. A ní ṣe bílù Ìjẹ̀ṣà ṣánilé bàbá tó bá lọ́mọ gangan ẹ̀gbọ́n mi. Nwó kì í ọbẹ̀ olókàrò. Kẹ́misọ́lá Ayọ̀lúdáre jẹ́ kí n kì í ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Ṣèbí wọ́n ṣọ́ lọ́mọ Ìjẹ̀ṣà, ọmọ olóbì tó pọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Òbí tó bẹ́ ta ni àwọ̀ sàpò ẹni, èyí tí ó fẹ́ ẹ̀ tàwọ̀ sínú igbó ẹ̀mọ ẹran páró mú jẹ. Ìjẹ̀ṣà òṣèré ní ìyá o, ọmọ arápò gbòbí sí. Ìjẹ̀ṣà rídìí ṣáná ilé lẹ̀rọ wá múná lọ sóko. Ẹ̀rọ wá ọmọ òbòkúrẹ́ mi o. Ìjẹ̀ṣà ọmọ odù àpànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ onílẹ̀ òbí, Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa lábúrò. Ọmọ wa nìyẹn o, ọmọ wa nìyẹn o, ọmọ wa nìyẹn o, ọmọ òbòkúrẹ́ mi. Bíyàn bá lè bí èkùrọ́ ẹ̀dẹ́kun ẹ̀bà ń ro fún Ìjẹ̀ṣà jẹ, torí Ìjẹ̀ṣà fẹ́ràn ká bíyàn. Kẹ́misọ́lá èmi mọ bí wọ́n ṣe ń kí àwọn bàbá rẹ̀ tó fi ń fún ní lóbì tó pọ̀. Mo mọ bí wọ́n ṣe ń kí àwọn bàbá rẹ̀ ò tó fi ń fún ní lóbì tó gbó. Mo ní ọmọ wa nìyẹn o, ọmọ wa nìyẹn o, ọmọ òbòkúrẹ́ mi. Olúwakẹ́misọ́lá yá kó o pẹ́ bí olúpẹ́pẹ́ tiripẹ́, àní kó o pẹ́ bí olúpẹ́pẹ́ tiripẹ́. Àní kó o gbó bí olúgbógbó tirigbó, àní kó o gbó bí olúgbógbó tirigbó. Kò wá sí bó ṣe pẹ́ tó láyé, o ò máa ní mọ̀ sáré ọmọ, o ò ní fojú sunkún ọmọ, o ò máa ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí. Àwọn òbí rẹ̀ ò máa ní mọ̀ sáré rẹ̀, àwọn òbí rẹ̀ ò ní fojú sunkún rẹ̀ láṣẹ Èdùmàrè. Àlékún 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 ohun gbogbo, ire owó, ire ọmọ, ire àlàáfíà tí ń ṣe ikú balẹ̀ ọ̀rọ̀ kò máa ní kúrò lọ́dẹ̀dẹ̀ rẹ̀. A ní àlékún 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 ohun gbogbo láṣẹ Èdùmàrè. Èmi àyànfẹ́ ń sọ wípé àṣeyí ìṣàmọ́dún. Ire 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 kàbìtì fọlọ́jọ́ ìbí òní o, ire.